àní igúnnugún ni wọ́n rí tí wọ́n dáṣà gbàgùrìyẹ, àkàlàmọ̀gbò ni wọ́n rí tí wọ́n dáṣà bàgẹ̀ èdè àti àṣà Yorùbá ni wọ́n rí tí wọ́n dáṣà ó wà ń bẹ̀. Mo kí ń káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì Èdè Yorùbá Social Arena, bí tó ṣe wípé wọ́n á mú yangàn lédè àti àṣà Yorùbá. Abala àlọ́ àpamọ̀ la wà báyìí, ibi ni a ti ń fi àlọ́ àpamọ̀ kọ́ra wa ní ẹ̀kọ́, tá sì fi ń ṣe ìdárayá fúnra wa. Ní ọ̀sẹ̀ tó lọ, apá àlọ́pọ̀ fún wa, a ní kí ẹ bá wa fi ìdáhùn ránṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fi ìdáhùn ránṣẹ́, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbìyànjú, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbà á. Èyí túmọ̀ sí wípé ohun tí à ń ṣe ó nítumọ̀ létí yín. Àlọ́ náà lọ báyìí wípé àlọ́ o, bíríkìlà etí odò, akọ́lé má gbowó, ta ló mọ̀ o? Àlọ́ àpamọ̀. Ìdáhùn sí àlọ́ yìí ni wípé akàn ni o. Gbogbo wa la mọ̀ wípé tí a bá lọ sí etí odò, a rí pé akàn ó máa ń mọlé etí ẹ̀ ni, kò sì gbowó lọ́wọ́ èèyàn kankan. Ara ìdárayá tí àlọ́ wà fún leléyìí. Ẹ rí pé èdè àti àṣà Yorùbá ó lárinrin, ẹjẹ́ a máa kọ́ra wa torí wípé ká má bàa sàpò yàkọ́. Mi ì ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tí ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òṣà tí ń dẹ́rù bójú, afínjú ọmọ Yorùbá tí ń gbé lólódùmarè, ẹ̀jẹ̀ bìlẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.